A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì lẹ́yìn ikú ọba Hẹ́rọ́ọ̀dù a gbé Jésù Olúwa padà sí ààyè ẹ̀, yes or no. Ìwé Matthew chapter 2 verse 19 to 20. Ẹni tó lé ẹ níbi ire tí Ọlọ́run ti létò fún ẹ, kí òòrùn àdúrà yìí, kí òòrùn ọjọ́ òní tó wọ̀, ẹ̀mí mọ́ á wáwọ́ sí kó o lè padà síbẹ̀ ní tiẹ̀ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Epísítélì Paul sí àwọn ará Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ ọ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21, that says, touch not, taste not, handle not. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ̀rẹ̀ṣẹ̀ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè, síríìsì kejì ní ṣẹ̀rẹ̀ṣẹ̀ kan báyìí. From this verse is how we have been teaching ourselves in this class of the theme that said veil opportunity, and this is series 2 of it. Dípò ìmúgbòrò, dípò ìsọdínlá, dípò ìlọsíwájú tó jẹ́ ìtumọ̀ tí àǹfààní jẹ́ ọgbọ́n pé a chance of ìdàkejì ẹ̀ ló máa jẹ́ ti ọkùnrin àbí obìnrin tó bá ṣe àmúlò àǹfààní ìdè, àǹfààní burúkú wọ̀nyí. Now, instead of enlargement, instead of progress, instead of advancement, it is the opposite one that will be even the portion of either the male or female or the person that is entangled himself or herself in veil opportunity. Àǹfààní jẹ́ ohun tó dára, àmọ́ ṣùgbọ́n mọ̀sá, he that sent me, Ọlọ́run Másọkúnmọ́, Ọlọ́run 17 rán mi láti ṣí wa níyè là wá lójú sí tí ò yọ ẹ̀mí náà sílẹ̀ pé àwọn àǹfààní kan wà tí ò dáa, wọ́n lè fojú hàn débi ẹni pé àǹfààní ire ni wọ́n. Béèyàn bá lọ ṣe àmúlò ẹ̀ dípò ìmúgbòrò, dípò ìsọdí ńlá, dípò kí Olúwa ó jèrè, ìdàkejì ẹ̀ sí ní San Antonio, ìdàkejì ẹ̀ ló máa jẹ́ tó ń tàn. Now, opportunity is very good, but if one is not careful, and that is why God has sent me unto you, because it's also affect me also. So, but if care is not taken, if you entangle yourself in veil opportunity, it is the opposite of advancement, opposite of progress that someone will entangle. Case study wa ní sáà yìí òun ni ọba Dáfídì tí a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé Sámúẹ́lì kejì orí kìíní ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ orí kọkànlá ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ karùn-ún ẹ̀. 2 Samuel chapter 11 verse 1 to 5. Now, our case study here is that King David, and I'm going to learn from him 2 Samuel chapter 11, 1 to 5. English ṣàmì sọ pé no one can possibly displace you if you are in the right place. Nínú case study láti verse 1, ojú ogun ló yẹ kí kábíyèsí Dáfídì ọba ló yẹ kó wà pẹ̀lú àwọn ọmọ ogun tó máa tẹ̀lé tó jẹ́ pé wọ́n ń bá àwọn ènìyàn jà. Àmọ́ ṣùgbọ́n bọ̀ṣá ọba ò sí lójú ogun o. Ojú àlàáfíà àbí inú ilé àlàáfíà, inú ilé ìtura, inú ilé ìbàlẹ̀ ọkàn, inú ilé ìsinmi, inú ilé ọba lọ́ba wà tiẹ̀. In this our case study here, you can see the King David is supposed to be at the war front so that all the warfare, all the people, the warriors will follow him. But you can see that he was at home, relaxing, enjoying himself instead of being at war. Ọba ọwọ́ ẹ̀ tó dilẹ̀ ó jẹ́ kí èṣù aṣeláwí ó jẹ́ kó wáṣẹ́ fún ọ. Sátánì bẹ Dáfídì lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ tẹ̀lé ó dẹ̀ gbà. Nítorí nǹkan méjì kọ́, ibi tó yẹ kó wà tí ò ti sí ni Sátánì ṣe take advantage ló ṣe rí pé ilé ló wà ó dẹ̀ ṣàmúlò àǹfààní yẹn o. Kábíyèsí ọba Dáfídì náà ó rí àǹfààní ìdè tí ò gbọdọ̀ múlò àti sí ó dẹ̀ lò ó wá di ogun fún. You can see, and it is because of that is not at war. It's not at the war front that is supposed to be. And that is the opportunity that Satan took off. So that where he was as at that, and that is what caused him to see what he termed as opportunity. But it's a veil opportunity. And when Satan pushed him and enough to find himself in that veil opportunity, it caused problem for him. Ìwé Aláwo yìí lọ pé fìrí ní iye kan bá a bá wo gbẹ̀gìrì láwòjù bí ìgbọ̀nsẹ̀ ló ń jẹ lójú ẹni o àbẹ́yìn náà pàṣípàṣẹ o ẹ wo gbẹ̀gìrì ẹ wo ojú ẹran ojú wọn á dà pé ìgbọ̀nsẹ̀ bí yóò bá kábíyèsí Ọlọ́run níṣe ni kábíyèsí wà lórí ilé tí ẹ òrùlé níbẹ̀ ló ti rí ikúrè níṣe la ṣí ojú ẹ̀ sí àǹfààní ìdè kán lè ba ti ẹ̀jẹ̀ ni kán lè stay ní ọba òní Sátánì ṣe dúró tì ó ti dé kò mọ̀ kó dídé nì. Yeah, you can see it is because of the veiled opportunity that he thought is a good opportunity that he saw,
that caused him to saw what he's not supposed to see. He thought it's an advantage, and he took that advantage, but it's a veiled opportunity that brought problem onto him. ìwé aláwòye mi ní àwòjù ní ń ba ọ̀rẹ́ jẹ́ tí èèyàn bá ti ń wọ ọ̀rẹ́ jù bá ká ọ̀tẹ̀ ní máàkì lẹ́kẹ̀ẹ́ fíjẹ̀ ìjáde ni àbí kí ló ṣe tó fi jẹ́ pé aláwòye má sọ fún mọ́ ó ní máàkì lẹ́kẹ̀ẹ́ ó ti wò mí jù ló jẹ́ kó máa rẹ́ o kábíyèsí ọlọ́run láti òrùlé dáfídì èmi rú ẹ̀ rí tí ìbá jẹ́ pé ejò lọ́wọ́ nú ló ti rí obìnrin Báṣẹ́bà níbi tóun ti ń wẹ̀ lọ́hùn ó ṣí ojú ẹ̀ láti rí dípò kọ́ba náà dẹ̀ gbójú kúò níṣẹ́ ló jẹ́ kí àǹfààní ìdè mú un níjọ́ páńpẹ́ yẹn mú un. Now you can see that one is so even so curious. Somebody was at the rooftop of his house and he saw the Bathsheba where she's bathing. And instead of from that king, in order to just remove his eyes there, he just etched on it to this extent that he was entrapped to that veiled opportunity. Ẹsẹ̀ ìkẹta ó jẹ́ àmọ̀ pé níṣẹ́ ní Dáfídì ní kan wádìí ó wádìí obìnrin yẹn wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ láti wádìí ìwádìí fi hàn Dáfídì kìtì pé kò mọ̀ pé ìyàwó ìkànnà ọmọ ogun ní sà ìyàwó Ùráyà ní pàápàá English àmì ní whatever get your attention will get you síbẹ̀ náà ṣé bóyá kí Dáfídì jáwọ́ ó ní ìyàwó ọmọ ogun ìyàwó Ùráyà rárá lẹ́fídẹ̀ gbójú kó mẹ́ kó lọlé kó tilẹ̀kùn orí irọ́ ó sì pàpà pinnu àti torí pé àǹfààní ìdè ó dé Dáfídì dẹ̀ ṣàmúlò àǹfààní ọ̀hún ní ẹ̀yìn èmi àwa àwọn òṣèré gbọ́dọ̀ ṣe àmúlò àǹfààní rélé bákan náà ó mà di pé wàhálà tó ń dé bólú ẹ̀. Now you can see in verse 3 of that our case study, you discover that when David saw the woman, he asked to take investigation and investigated her. Who is this person? And they took the investigation and they told him that this is the wife of one of your warriors, Uriah, who is at war. And instead of David to now say, because it's the wife of my warriors, I didn't have anything to do with her. Yet he took a bold step because he thought it's an opportunity, but it's a veiled opportunity. English is meaning some opportunity availed trap. Kábíyèsí ọlọ́run Dáfídì ti ṣàmúlò àǹfààní yìí gbogbo àlámọ̀ sítórì yẹn o ó wá padà yọrí sí wàhálà fún lọ́nà wo ó yọrí sí wàhálà sí pé àṣírí kànú Báíbù di àsìkò yìí. Now you can see that because he thought he had seen a good opportunity, not really, and that is why it says it's a veiled opportunity. And that veiled opportunity entangled him and trapped him to the extent that he now caused problem even unto David that we are reading up to today. Ọba fẹ́ bo nǹkan burúkú tó ṣe yìí mọ́lẹ̀ kódà òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ English àmì ó ní for every lie told another lie will be needed to cover it up. Búrọ̀ ní ìyẹ̀tẹ̀ ló mú wa téèyàn bá yí ẹ̀rọ kankan lè bí àpò wá sí tí ó máa fẹ́ borọ́ yẹn mọ́lẹ̀ ìgbésẹ̀ Dáfídì nìyẹn o ẹ̀ṣẹ̀ kan tí èèyàn bá ṣẹ̀ tó yẹ kéèyàn gbé ìgbésẹ̀ pé kọ́nà ń dá ìjì òkú ṣàtúnṣe tí èèyàn bá ti ń gbìyànjú àti bò mọ́lẹ̀ ń ṣe ni Olúwa tó máa wọnú ẹ̀ṣẹ̀ míì Dáfídì fẹ́ bo nǹkan burúkú tó ṣe mọ́lẹ̀ nípasẹ̀ pé ó ṣe àmúlò àǹfààní burúkú láti wọlé tọ̀ Báṣẹ́bà lọ níṣẹ́ ló ní kí Ùráyà máa tó gbó má bọ̀ wá ó dé fún oúnjẹ ọ̀rọ̀ tí yó yá máa lọlé ìyẹn ní rárá o. Now you can see because of the sin David has committed, he wanted to cover that sin. And that is why the man said that in order to cover the sin, you have to tell another lie again. And that is a problem for him. And when he didn't know what to do, he sent for Uriah. And after he has made him drunk through everything, he asked him or commanded him to go. But Uriah said he's not going anywhere. Ìwé aláwòye mi sọ pé láńlẹ́yìn àkàrà òjẹ̀ṣà kò sóhun tí a ṣe tí ò ní lẹ́yìn. English àmì ni once your seed is on the soil, your harvest is on the way. Kí ló padà bá Dáfídì? Kí ló jẹ́ pín ẹ̀? Ẹ farabalẹ̀ bí a ti kọ́ mi máa ṣàlàyé fún yín o. Ṣé mọ̀ pé nígbà tó wò pé mo fún ẹ lóúnjẹ àrò ẹ lọ tí yó kó lọlé kó lọ tuntun obìnrin yẹn kán lè tẹ̀yìn gbèrú yẹn tí ẹ̀ kán sọ pé nígbà tó wá lójú ogún jọ́sí ni mo fẹ́ ra kò ló bá mi lò pọ̀ yóò kú tí mo ti yó ìyẹn ní ra òun lọ o. Ó yà kọ̀ òwe lé lọ́wọ́ pé gbà lọ fún Jóábù tó jẹ́ olórí ogun wọ́n dẹ̀ fi Ùráyà sí ibi tí ogun ti gbóná kò lè escape wọn pàdánù inú ọba dùn níṣẹ́ làwọn rò pé àwọn ti bò mọ́lẹ̀ hàn pé mo gbìn kù wá bá nǹkan bọ̀ pé rè veiled opportunity àwọn àǹfààní kan wà tíyẹn gbọ́dọ̀ múlò. Now you see whatever we do is a seed, and the moment we have our seed we should be expecting our own reward or our own harvest that is going to happen. And we all know the story and we know what happened to King David as at the end of the day. Even when Uriah refused to go home so that they can lie against Uriah, that is when he come home from warfare, since he had drunk, that is why he impregnated the wife. He said no, and he has to give Uriah a letter to go and give the head of the Uriah. And that is why Uriah was put in where the war was so fierce and they wasted him. Nátánì ni Ọlọ́run sí Dáfídì long story ni ọ̀pá òwe nígbà tó yá Dáfídì náà ẹni bẹ́ẹ̀ bọ́lẹ̀ ni náà bá ọwọ́ ẹ̀ bọ́ ni o ibi tó wá ń dùn mí jù bẹ̀rẹ̀ o ìkan rẹ̀ o pé idà ò ní kú òní Dáfídì ara ìrè àṣìlò àǹfààní burúkú tó ṣàmúlò ọjọ́ yẹn nìyẹn. Now you can see it was God that sent Nathan unto David, and when the parable told the story, David, if that person should be disciplined, and Nathan said you are the one, and that is how he now know that is how
the secret has been leaked. To the extent that is why he make use of the opportunity, but it's a vain opportunity for him. And that is why they say sword will not depart from his home. Èmi ti jẹ́ pé èrè burúkú fún nǹkan burúkú tó ṣe ni pé ibi máa dìde sí láti inú ìdílé ẹ̀. Pé jẹ́ pé ẹni bí ọkàn Ọlọ́run tó ìkejì pé wọ́n ti ẹ̀ gba ìyàwó ẹ̀ méjèèjì. Ó dẹ̀ ṣẹlẹ̀ náà, bọ́n padà pé ìyàwó ẹ̀ lọ ni. Now you can see that at the end of the day, the second thing that happened to him that even evil things, bad things continue to happen from him, even within the household, and it's happened to him. Even 2 of his wives are taken away. Ẹ wo 2 Samuel 11 yẹn, ìyẹn jókòó tiẹ̀ kà á. Ara ń tó ti ẹ̀yìn ìgbésẹ̀ boko àǹfààní ìdè tí Dáfídì múlò yẹn ni pé ṣé bí ìkọ̀kọ̀ ló ṣe tiẹ̀ pẹ̀lú Báṣẹ́bà? Tiẹ̀ gbangba ni wọ́n bá ìyàwó ẹ̀ lò pọ̀. Ọlọ́run. Now you can see that even when the one he did with Bathsheba is in secret place, and that nobody saw them as Adam, but his own was even in open, that the wife was defied openly. Ẹ já béèrè ìbéèrè díẹ̀ lọ́wọ́ ara wa báyọ̀ ká lè kẹ́kọ̀ọ́ yìí ká lè gbàdúrà o. Ìwé Aláwòye sọ pé bílẹ̀ bá ń yọ ara wájú èrò ẹ̀yìn á máa fiyèsí ni o. Níbo ló wà tó o ti ń gbọ́ tó o ti ń wọ̀ báyìí? Tí ìdáhùn bá jẹ́ ibi tó yẹ kó wà ló wà ní àsìkò yìí, ó sínú ewu o. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ ibi tó yẹ kó wà ló wà lásìkò báyìí, ó wà nínú ewu, ó kàn mọ́ ni. Now let us ask ourselves some questions so that we can be able to understand what God wants us to learn there. Now you can see that you that are listening to this message now, are you supposed to be where you are? Is it where you're supposed to be? That is where you are. If you are not where you're supposed to be now, you are in real danger. But if you are in the place that you're supposed to be, you don't have any problem. Ìbéèrè kejì, kí ló ń rí, kí ló ń wò níbi tó wà yìí? Tó bá jẹ́ ẹni tó yẹ kó wò náà ló ń wò ló ń rí, no problem. Bá wàhálà kò sí wàhálà ni. Àmọ́ ṣùgbọ́n mọ̀ṣá tó bá jẹ́ pé ìrìkúrè wò kú ló ń wò ó ti wà nínú ewu tí mọ. Ṣé bí Dáfídì àti ń kọ iná tó kọ́ wa náà nìyẹn? Now, you that are listening to this message, the another question is this: what are you looking at now? Now, what are you seeing now? What do you see now? Then what is your ask with that thing that you are seeing? If it's not what you're supposed to see that you are seeing, you are in danger. But if it's what you're supposed to look at that you are looking at, no problem. Àjọṣepọ̀ ìbéèrè kẹta nìyẹn o. Àjọrìnpọ̀, àjọjẹpọ̀, àjọsùnpọ̀, àjọsọ̀rọ̀pọ̀, àjọṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ pé ẹjọ́ ń jẹ báyìí, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń wọlé, ẹjọ́ kò sẹ́ni tó tọ́ tó yẹ kẹ́ẹ̀jọ́ jẹ, kẹ́ẹ̀jọ́ sùn, kẹ́ẹ̀jọ́ rìn pọ̀, kẹ́ẹ̀jọ́ jókòó. Ṣé òun náà ni ṣá tó bá jẹ́ pé ìdáhùn jẹ́ yes, capital S àbí small letter yes, ó sì dá o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé no ni ìdáhùn, á jẹ́ pé páńpẹ́ àǹfààní ìdè ó ti mú ẹ, Ọlọ́run ló máa dá sí kó lè bọ́ lóko. Now, I don't know who are having fellowship. You see the right person that's supposed to have fellowship, you're supposed to move with, you're supposed to eat with, you're supposed to drink with. Is it the same people that you're supposed to? If it is not the right people, it is not the same people, you are in bondage. And that is a vain opportunity. And it's a dangerous thing for you. Ìwé Aláwòye mi ni mo wá kí n tó gbọ́n láyé, ara ọgbọ́n ni o, ẹni àìgbọ́n palópọ̀ o, kábíyèsí Ọlọ́run. Àǹfààní tí ọba Dáfídì rí tí ò lè gbójú kò tó ṣe àmúlò àǹfààní púpọ̀ ohun tó jẹ́ pé àǹfààní ìdè ẹlòmíín náà rírú ẹ̀ tí òun kẹ̀yìn sí pé orí òun kọ ẹ̀dá òun kọ. Now, even this advantage, this opportunity that even David had, that he took the advantage of it, not knowing that it's a vain opportunity. There are some people that are even find the same situation, but they decided to reject it. They did not take the opportunity because they know that it's a vain opportunity. Àǹfààní rẹ̀ tí Dáfídì náà ni Joseph rí o. Àǹfààní wo ni? Àǹfààní ìbálòpọ̀ ni kò tọ́ ni. Ìbálòpọ̀ kò tọ́ ni. Ó di Joseph mú. Joseph ní rárá o. Ó kọ̀ ó bọ́ agbádá ẹ̀ sílẹ̀ sọ́wọ́ obìnrin ọ̀hún. Kódà ó sábọ̀tà Ìwé Aláwòye mi ṣe ó lẹ́ni máa kúre ọwọ́ ara ẹ̀ ló máa fi fà á. Now you can see that this type of opportunity is the type that even Joseph had, even with the wife of Potiphar at that time. Even despite the fact that the woman said you must have intercourse with her. No, he decided not to do that. To the extent that he even released the cloth, even in the hand of that woman. She ran away because she wanted to escape for her life. A máa gbọ́ ìkéde kó tó di pé akọrin àti àdúrà wa mọ́. Kò tí ì pẹ́ jù di àsìkò tó ń gbọ́ tó ń wo ọ̀rọ̀ àti àdúrà máa sọ fún eléyìí báyìí láti kọ àǹfààní ìdè bí eléyìí láti kọ sílẹ̀ láti jáde láti ké pé ẹni tó lè gbà wọ́n kó gbà ọ́ ká ló tiẹ̀ ti wà ní páńpẹ́ ìdè àǹfààní ọ̀hún. Now we are going to listen to a message, but it's not too late now for you that are listening to this message. Now, if you have entangled yourself, if you have entrapped yourself in vain opportunity, it is still better now to run out, to leave that place so that we're able to call on who people can save and deliver you. Àwọn ìkéde tí a níbẹ̀ kó tó di pé akọrin àgbàdua. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary
Seminary Main Campus wà ní nọ́mbà 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the job. Bọ́lọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà mi, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin ọ̀tọ̀ ni ohun tó bá wí fún ọ, ohun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Ṣàgbọ́ràn, èyí ní fẹ́rẹ́. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe. Ṣàgbọ́ràn. Káàyè bá wàjà pariwo orúkọ Jésù. Let's call the name of Jesus Christ. Títí ọ̀run ayé mi á fi wọ̀ ọ́. Until the end of my life. Àǹfààní tó máa dogun fún mi. The opportunity that will cause problem for me, that will cause problem for my family. Ṣíjú mi lára. Lord, ṣíjú mi lára. for me, Ṣíjú good mi for lára. me. Àǹfààní tó máa padà Àǹfààní di The tó ogun. máa opportunity that padà will di cause ogun. what we have for me. Tó máa padà That di will ogun. cause what we have for my life, for my wife, for my family. That has seen my life. Remove my eyes from me. Remove my eyes from it. Let me get my brother to use my time very well. To use my time very well. So that I will not miss my time. Like the time of God. Help me to use my time very well. Help me so that I will not miss my time. I will be in the right place at the right time. I will not be in the right place at the wrong time. To make good use of my life. Help me not to miss my time. Help me not to miss my time. In the name of Jesus. Títí ọ̀rọ̀ ayé mi fi wọ̀. At the end of my Má life. jẹ́ kí ẹ̀mí àṣìṣe ó wọnú èmi. Don't let me make up the second time to Olúwa, my life. títí ọ̀rọ̀ ayé mi á Until fi the end wọ̀. of my Ẹ̀mí life. àṣìṣe. Ẹ̀mí àṣìṣe. To commit mistakes. Ẹ̀mí You àṣìṣe. need to make mistakes to commit mistakes. Tó bá Don't let it yẹ enter my life. If there is anyone that can enter my life, they will go down, get out. Ẹ̀mí àṣìṣe. In the Ẹ̀mí name of Ó mú ní Jesus. ṣiṣẹ́ gbé. tó mú The ní spirit Ó of ṣe God. sí òótọ́. tó mú ní Má jẹ́ The orí spirit rẹ̀ that láyé has mi. me to Má jẹ́ commit láti wà lẹ́ni. what I Àní don't olùdókòwò. want to commit. Lé báyìí, lé báyìí, Lord, lé báyìí, lé get báyìí, out in lé my báyìí. life. Get out in my life. Kó tó gbéṣẹ́ yọ. That is the Lé life. jáde. If I Kó tó can't gbéṣẹ́ say, rẹ̀ mi. get out in my life. Get out in my life. Get out in my life. Get Kúrò out in my nínú life. lórúkọ ńlá Jésù olùwàlúwàlúwà. Amen. Kúrò nínú pápẹ́ àǹfààní ìdè tó ti mú mi. Even from the trap that has entangled me. Ọmọ tó sọ nídìí òmìnira o. Sọ even èdè from ọlọ́run that náà has ní been òbí free. èyí. Sọ mí lòmìnira. Come Sọ mí in, lòmìnira. make me free. Kúrò nínú pápẹ́ ìjàkadì tí mo ti fẹsẹ̀ mọ́. Tí mo ti wọ̀. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti mo ti wọ̀ ìgbàgbé. Ọmọ tó sọ yóò Only you that can say that can deliver me. Sọ mí lòmìnira. Sọ mí Jesus lòmìnira. Christ. Sọ mí lòmìnira. Set me free. Set me free. Set me free. Gbọ́ àtọ́lọ́ ní ọkọ̀ Jésù olùwàlúwàlúwà. Gbogbo ojú ọgbẹ́ ojú àpá. All the Tí mass. àǹfààní ìdè tí mo ti That is the ṣàmúbẹ̀. very Àti opportunity ìnira. that I have in my body. Oníṣègùn ńlá. The great Mo ní physician. wòsàn. Mo ní Heal me now. wòsàn. Heal me now. Wòsàn. Heal me Ojú now. àpá. Ojú Heal me ọgbẹ́. now. Àǹfààní All ìdè this tí care, mo ti all ṣe this tí mo care ti múlò. that has Tí wọ́n ti ṣe ayé mi. Tí wọ́n ti ṣe ayé mi. from the very opportunity. Jésù Olúwa wòsàn. Ojú ọgbẹ́ mo ti Great ṣe. physician. Bóyá wòsàn wòsàn Heal me wòsàn. now, heal me now, heal me now, heal me Ní now, ilé heal me mọ́ now, nìjọ. heal me now, heal Gbọ́ me àdúrà now. Ọlọ́run ní orúkọ Jésù olùwàlúwà. Amen. Gbogbo tí àǹfààní ìdè ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́. All what is the great opportunity Ó that ti is bàjẹ́ destroyed in láyé my àti life. lẹ́bí àti iṣẹ́ mi. That I destroyed in my family, in my life, in my work. Àǹfààní ìdè tí mo ti múlò. Ó ti bàjẹ́ láyé àti láyé mi. That has destroyed many things. That has destroyed many things. That has destroyed many things in my life. Bẹ̀rẹ̀ tó ṣe wọ́n. Bẹ̀rẹ̀ tó ṣe wọ́n. Bẹ̀rẹ̀ tó ṣe wọ́n. Lórúkọ Jésù olùwàlúwà. Finally láti òní lọ. Today, Lord, Láti àwọn àǹfààní rẹ̀ sí èmi. living a great opportunity. Lèmi wọ̀ fún. I am expecting good opportunity. Àǹfààní rere. Àǹfààní gidi. Àǹfààní sí mi. Láti òní lọ lọ. Tàbí lójú láti rí àwọn àǹfààní rere. Làbí lójú láti rí àwọn àǹfààní rere. Láti ṣe àbúrò àwọn àǹfààní
bẹ́ẹ̀. Let me àwọn see Má it. jẹ́ ó nù mí o. Let me see Má true jẹ́ Àǹfààní ó rere opportunity. nígbà tó bá Let me dé see the good ràn mí lọ́wọ́ nígbà tó bá Let me láti see rí the good láti opportunity. lò rí, láti Let me láti see lò. the good Má jẹ́ opportunity. lé mọ́ mi o. Let me see the Kó good wà tó àlọ́ opportunities. lórúkọ Lord. Jésù. Olúwa Amen. ẹ kú orí náà fún series 3. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí dáre fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí dáre fún Júdásì o. Júdásì fètì ẹ̀ kókun so. Ogun ẹ̀mí dáre fún Géhásì o. Géhásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Kámẹ́rà wà ní bọ́lú àti fẹ́ amen. Ọlọ́run tó lọ́wọ́ mi ní wáìtì. Pásítọ̀ Dr. Mẹ́sàn-án Olúwarẹ̀mílẹ́kùn wáìtì ní ọjọ́ ń ṣe ní mi ní wáìtì àdéhùn àmì lásìkò yìí. Ẹ kú oyin náà fún series 3 BA Ọlọ́run tó lábẹ́ orúkọ tèmi tí ayé bọ̀ sí Máṣọ̀kúnmọ́ Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Yoabola, God of Masokumo. You are alive forever.